mo ki gbogbo eyin olulufe wa ninu yara itusile adua wo gba a ni sasita seto ni debe ni kaliku wa iju te fi wo di fete te fi gbowo ni di o owo te fi subscribe wa te fi follow wa ni fi gbowo si pelu nkan na owo te fi share program wa ni bi saseti o oro ni kaliku wa yo ma dayo kini ti mo mu fun wa ni ale yi ola ni ise yi nkan meji la fe lu alibasa ayu ọ̀nà ẹ̀wò yìí pẹ̀lú ẹran nọ́nà ẹran màálù ta bá ń jẹ tí ò ní egun lára nǹkan méjì làfẹ́nu ṣé oríṣẹ́ yìí ó ṣiṣẹ́ fún collection ọ̀tọ̀ bá ń wá collection tó bá kàn máa gbéṣẹ́ káwọn èèyàn gidi máa gbéṣẹ́ fún ẹ bá mi gbìyànjú iṣẹ́ yìí wo ẹlẹ́ẹ̀kejì ìwọ tó bá ń láwọn àlá tí ò dáa lọ ṣiṣẹ́ yìí ẹlẹ́ẹ̀kẹta ìwọ tọ́nà bá dí mọ́ tó fẹ́ kọ́nà ṣí fún ẹ tó bá mi gbìyànjú iṣẹ́ yìí o aṣínà gidi ó tún ṣiṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà bẹ́ẹ̀ ni tó máa mú ọwọ́ kọ́wọ́ kúrò nínú ayé ẹ tọ́nà àṣí tọ́nà ńlá kò sẹ́ni tí ò lè ṣiṣẹ́ obìnrin lè ṣe ọkùnrin lè ṣe ẹ jẹ́ ká mú ẹran yìí ẹ jẹ́ ká gun kó kúná ká wá gun mọ́ àlùbáṣà áyù yẹn tó bá gun mọ́ àlùbáṣà áyù tán ẹ jẹ́ ká pò lọ́ṣẹ ẹ jẹ́ ká kó sínú ike white ẹ jẹ́ ká máa fi wẹ̀ láàárọ̀ kùtù kò sẹ́ni tí ò lè lóṣẹ́ yìí wàárà àánú ọ̀nà àṣí ọ̀nà ńlá fún ẹ pẹ̀lú ògùn ọlọ́run ọ̀nà onídúmọ́ oníkálukú wa o àwa tá a bá tún nídìí owó pàjáwìrì àbí lórí bímọ bùkátà kan arípò àwọn ọmọ sukuu tó ti wọlé ẹ jẹ́ ká tún gbìyànjú iṣẹ́ yìí náà ó dáa pẹ̀lú ògùn ọlọ́run máa ń yọ̀ǹda àṣírí bíbò kíákíá lẹ́sẹ̀kẹsẹ̀ èyí tá a máa ń fi awọ ẹkùn ṣe pẹ̀lú ìkódẹ máa ń yọ̀ǹda yẹn fún wa lálẹ́ yìí tàbí sí ọ̀la.